la pa dupe o emi mo pe yin emi a mo pe ariwola mo pe yin e je mi o ye ma san ba ko je to ba lohun o je nko a ba ku je suspect ha je ni e wa wo ojo le le mu pe pere o ko si kankan to fi mi se mi si la awon bi to ma ma gbadura ki oko ku ko to wole o ki to ma vi ni mo si ma gbadura pe oluwa te ki n ba ya oko mi laye pe o lo mo lo mu ti o yo mo ba to atun bi omo e pe kini kan to wa dodo amo pe omo ya to ni o mo ni amo pe ariwola omo pe mi o le bi dariji a ko bi wa ti bi wa won de ti to wa de bi ton fe to wa de ni eji to wa ki won mi to ara won ki won na to ara e Emeri aye la wa da kin da aye la mu o de fi maye gun lorun sile ko gbe le aye ni rorun to ba de je ise kan abi meji nu ti se mo fe ko yonda e o ti daruko baraka to ba ni ko ba le pa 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 a mi ewe yi ke wo ni igori se mi e be le ni e bi o di bayi la ni kan keke takun wole ko bo mi ara ko jeun jeun ge se yo ba wa ku si bawo lo di position ta I feel like seeing blood o de si expect room mi emi e o bi public finger beat emi bayi ki wa wo uba lo si location ye o mi ki pa yan dudu yan o pa lo run yan pa I won't know friend ma ojo ti ku anu re na da ku ko je ko lo o se ni para re lona run o mi mi pe bawo ni mo se rin ajo aye mi to fi ri baye tara mi sheri te ba fe ri okunrin lo ni aye te ba fe di eyan pataki Pepa te fe pada sipo to nwe ke wa. Emani lati pa yayin.